Oh mami. Bàbá. Oh mami. Ìwọ ọmọ mi àbí? Ẹ má dúró sínú òrùn, ṣe bẹ́ẹ̀ fẹ́ mú nǹkan ni ẹ máa bọ̀ báyìí sà, inú òrùn níbí báyìí. Ṣé o rí Ìyá Bọ́lá? Ìyá Bọ́lá. Ó rí Ìyá Bọ́lá. Ọ̀dẹ̀ ni ọmọ Ìyá Bọ́lá. Tó bá ti mọ Ìyá Bọ́lá, ó lè mọ Ìyá Bọ̀língò. Ìyá Bọ́lá. Máníjà! Nígbà mo ní kí n bá ní etí báyìí wò ó mo ní mọ̀ ó kàn fún mi bọ́dí ní gbáà mọ̀ nǹkan lọ́pọ̀ yéé etí mi o. Ìyá Bọ́lá Ìyá Bọ́lá. Lè wá mi. Ìyá Bọ́lá. Ta ni Ìyá Bọ́lá? Will you marry me? Ẹ gbà mí o. Ìyá Bọ́lá. Kí ló ṣe? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ gbà mí ẹni kọ́ ló lé. Will you marry me? Ìyá ọmọ mi ni olúbi gbogbo ọmọ fún mi. Nìkẹ́ni. Ìyá Bọ́lá rè é. Nìkẹ́ni. Ìyá Bọ́lá will you marry me? Ní sùúrù jẹ́ bù mí lásán ọmọ yìí jàre. Kí ni? Irú ọmọ yìí. Ọmọ náà. Elé. Mo rò pé kò ní dáa fún ìyàwó tèmi. Ní sùúrù wàhálà rẹ ti. Ìyá Bọ́lá ìfẹ́ mi rè ìyàwó mi rè. Ẹ máa rí o. Mo fẹ́ ní sùlọ́kà ni. Ọlọ́run ò ní gba ìfẹ́ yín lọ́wọ́ yín. Ìyá Bọ́lá rè ẹ wò Ìyá Bọ́lá ṣe ìfẹ́ ọkàn mi. Bàbá ètè sẹ́yìn ó ti wọnú ọpọlọ yín orí yín sì ti dàrú torí yóò bá dàrú ẹ ní múrú ọmọ tó rán níṣẹ́ kọlọ nira kan wá kẹ ẹ mọ̀ pé ní Ìyá Bọ́lá eléyìí ní Ìyá Bọ́lá kéèyàn nírú ẹni jẹ́ kéèyàn nírú wọ́n lára náà nípa bí kú lọ kéèyàn nírú ẹni kọ́mọ ní Ìyá Bọ́lá. Ẹ ṣe ń dá Ìyá Bọ́lá mọ́. Wọ́n dúró tí ẹ dúró ṣùgbọ́n sádùn ẹ lọ kí ẹ mọ̀ pé wọ́n pé wẹ́rẹ̀ ni bàbá kí ẹ mọ̀ pé irú ọmọ yìí ní Ìyá Bọ́lá. Ẹ wo bí jẹ́ gbogbo nǹkan lọ́lọ́run fi dùn inú Ìyá Bọ́lá ìdùnnú mi ni. Irú ọmọ eléyìí Ìyá Bọ́lá níbo lẹ ti pàdé lẹ́yìn. Ó lè gba ìfẹ́ mi náà. Wèrè yìí ti tọ́nu sí kan gbogbo ará àdúgbò ẹgbà mi ọ́ a ti fẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ mọ́jọ sọ sápò wọn náà dúró. Ìyẹn propose mọ́ ẹ jẹ́ kí n bì. Bí síbo. Mo fẹ́ bì. Síbo. Ara Ìyá Bọ́lá. Ẹ gbà mí ọyọ gbọmọ wọ́n ládé lónìí ọmọ yìí ṣe sùúrù tẹ ọ̀lẹ́. Ìyá Bọ́lá. ọyọ àgbẹ̀wẹ̀. Wo mi kọ́kọ́ fi lé méjìlá náà. Yé ọba mi. Shut up. Mo wà wíwì. Wíwì foundation. Ọ̀gá. Mo wíwì foundation. Ṣé mo sọ fún?